Yàtọ̀ sí omi àgbọn, tá bá ti wá fi omi àgbọn yìí tá bá fi pò àti pò tán, ẹ wá jẹ́ ká wá aṣọ funfun bóyá bíi kékeré kan bíi handkerchief funfun kan, ẹ jẹ́ ká tẹ̀ sínú ike, ẹ wá jẹ́ ká kó ọṣẹ tá a gún yìí, ẹ jẹ́ ká kó lé lórí, ká fi aṣọ yẹn ká fi bò ó, ẹ jẹ́ ká fi ìdérí ike dé, tá bá ti fi dé. Bismillahirrahmanirrahim. Dr. Praise and Beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí dábọ̀ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dàníyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá. Mo kí gbogbo wa lọ́lọ́kùn òjọ̀kan wa, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kọ́ ọmọdé, mo kẹ́yìn àgbàlagbà. Gbogbo ibikíbi tí Ọlọ́run ti ní kẹ́ ní àǹfààní kẹ́ máa wò mí ní òní. Ojú tí ẹ fi ń wò mí ojú yóò lè fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi etí yóò lè dì. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, láti bóyá ìtayín mọ̀ sí oúnjẹ. Ẹ̀dẹ̀ lórí ètò yìí a máa ń sọ̀rọ̀ nípa àṣírí ewé àtẹ̀gbò láwọn nǹkan kéékèèké báyìí. Èyí tí a mú wálé ní tí a fẹ́ ṣàlàyé ó ní ìkarahun ìgbín, a sì nídìí epo ọ̀bọ̀, a nídìí ọṣẹ dúdú àti omi àgbọn tó jẹ́ original. Ṣé rí make sure yìí iṣẹ́ tó ń ṣe nínú ìgbésí ayé yẹn ó pọ̀. Ẹ má jẹ́ ká rí pé nígbà tó ti di spiritual something àti wá kà pé nǹkan tí ò dáa ni, sọ̀rọ̀ mi sí yé. Àmọye nǹkan tó yẹ pé tí èèyàn ń lò tí ó sì jẹ́ pé tí Ọlọ́run ò bá fi àṣẹ sí kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run tó fi àṣẹ sí eléyìí combination yìí sáyẹ́ǹsì ni, tí ọwọ́ àwọn arábí tó bá tẹ combination eléyìí tó dẹ̀ mọ irú iṣẹ́ tó ń ṣe, wọ́n lè modernize ẹ̀ jẹ́ pé ẹ rí i pé àwọn ọṣẹ mẹ́ta bá ń lò wọ́n á kó sínú pépà funfun, wọ́n á ṣe kínní, àwọn modernize wọn ni táwọn bá lè modernize wa báyìí ó máa wúlò fún wa. Àìmọye wọn yàn fẹ́ pé ọṣẹ tó ń lò gan wọn àǹfààní lára ẹ̀, wọn rí nǹkan kan, wọ́n kàn ń dán lára ni, sọ̀rọ̀ mi ti yé. Mi ò dárúkọ ọṣẹ kankan, wọ́n kàn ń dán lára ni. Àmọ́ èyí tó mọ̀ tó ṣe fún rẹ, tó gbé sílé tó ń lò gẹ́gẹ́ bí ọṣẹ tiẹ̀, tó tọ́lọ́ sì ń gbàdúrà lórí ẹ̀. So kí wọ́n ní a fẹ́ máa pè ní nǹkan tí ò dáa fún. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ká ṣẹ̀sìn, ọ̀tọ̀ ní nǹkan àṣà, sọ̀rọ̀ mi yé. Nínú ká lo ọṣẹ dúdú, nínú ká gún ọṣẹ tó bá ti ìlànà tó dáa mu, àṣà ni. Ṣé rí nínú nǹkan egbògi tá à ń lo ìlànà tó dá wà bẹ́ẹ̀, èyí tí ò dá wà bẹ́ẹ̀. Kódà nínú tàwọn ti aláwọ̀ kejì wa náà, èyí tó dá wà bẹ́ẹ̀, èyí tí ò dá wà bẹ́ẹ̀. Àwọn kẹ́míkà burúkú kan wà tí wọn gbọdọ̀ pò papọ̀. Tó bá lò ó lè kó gbogbo ọpọlọ ẹ lọ, ó lè bàgbésí ayé ẹ jẹ́, èyí tí ò dá lọ́dọ̀ tí wọ́n nìyí. Nira burú lágbára Ọlọ́run, nira burú Ọlọ́run sì ní fi aburú kẹ́ni kọ̀ọ̀kan wa. Tí a bá fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká wá ìkarahun ìgbín. A lè wá ẹyọ kan, a lè wá méjì, a lè wá mẹ́ta, ó dìpẹ́ndì lórí ọṣẹ tá a bá fẹ́ fi gún. Ẹ jẹ́ ká gún kó di powder, kó kúnná lúbúlúbú dáadáa. Ẹ wá jẹ́ ká ju epo ọ̀bọ̀, ẹ jẹ́ ká ju sí. Tá a bá ti ju sí, ẹ jẹ́ ká gún papọ̀. Ẹ wá jẹ́ ká ju ọṣẹ, a lè lo dúdú, a lè lo funfun, ẹ jẹ́ ká ju sí. Sáà ti ju sí, ẹ jẹ́ ká gún kó kúnná dáadáa. Tó bá ti kúnná, ẹ wá jẹ́ ká fi omi àgbọn ẹ wá jẹ́ ká gbé pamọ́ fún ọjọ́ bíi 3 tàbí 7 tàbí 16 tàbí ọjọ́ tó bá wù wá, ẹ jẹ́ ká gbé pamọ́. Kásà ti gbé pamọ́ fúngbà pípẹ́. Tá bá ti wá gbé pamọ́, tá bá ti fẹ́ lò ó, ẹ jẹ́ ká lọ ra bóyá handkerchief funfun tàbí ọ̀pá aṣọ funfun, bóyá ìlàjì ọ̀pá, ká máa fi ṣe kàìnkàìn, ká máa fi wẹ̀ ní alẹ́ ká tó sùn. Ẹ rí eléyìí á tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn tí wọ́n ti fi dè é, sọ̀rọ̀ mi ti yé. Wọ́n á tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn tí wọ́n fi dè é. Ẹ má jẹ́ ká bìlífù pé àwọn nǹkan ewé àtegbò tá à ń lò nǹkan òkùnkùn ni. Wọ́n lè fi dèèyàn, wọ́n sì tún fi ń túyàn. Ọlọ́ọ̀bá lọba tó ń dèèyàn, ọlọ́ọ̀bá ni ọba tó ń túyàn, sọ̀rọ̀ mi ti yé. Ọlọ́run kò ní dà wá láàmú. Eléyìí tá a mú wá òun náà ni bí a ṣe ń lo ìkarahun ìgbín, epo ọ̀bọ̀ àti ọṣẹ àtòmí àgbọn fún àǹfààní gbogbo àwa tí a bá mọ̀ pé Ọlọ́run ṣe oore fún. Torí pé ẹni tí Ọlọ́run ṣe oore fún, ó ní ẹni tó jẹ́ pé Ọlọ́run fi àṣẹ sí ara nǹkan tó ń lò, ó sì ń jẹ fún. Ẹlòmíì wà, ẹnìkan ti wá mi wálé ńgbà kan, torí tí a bá fẹ́ test bóyá èèyàn ní spiritual problem, ó ní ewé kan à ń pe ewé náà ní ewé ìsìsí.
ewé sísìn yìí tán bá fi kànyàn lára ó máa ń jóyàn gan. Ẹnìkan ti wá mi wálé rí tó jẹ́ pé ó complain gan, ó ti pé ọ̀rọ̀ yìí ti pẹ́, ẹni yìí Mushin ló ń gbé, ẹni yìí ti complain kò sí nǹkan tó ń lò tó ṣiṣẹ́ lára orí mu ni kò sí nǹkan tẹ́ ẹ lò rí tó ṣiṣẹ́, èmi náà ní kí n test ẹ̀ wò. Ni mo bá ní kí n lọ já ewé, nígbà tí mo já ewé mo fi kan ara mi kí wọ́n rí i, immediately ara ti yún mi, ara yẹn ti lé, mo wá fi kàn wọ́n la, wọ́n láwọn òwò ní nǹkan kan ò sí àwọn, mo fi kàn wọ́n lọ kàn wọ́n bọ̀ kàn wọ́n gbogbo ara, wọ́n ní nǹkan kan ò sí àwọn. Eléyìí wá tọ́jú sí mi. Bàtà ṣe nǹkan tá a fẹ́ ṣe tán tí wọ́n ṣe nǹkan tá a fẹ́ ṣe tán lọ́dọ̀ mi náà bá lọlé. Ẹ wo àti Ìkòròdú dé Mushin, ẹ wo iye hours nígbà tán délé, tí wọ́n délé tán kò lọ́dọ̀ mi tán délé, wọ́n sì wá pè mí pé ara yẹn ṣe yún àwọn ni. Ọmọ aráyé ò ní dìlé oore wa, wọn ò ní dìlé oore wa. Bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn ẹ̀yin tèmi. Ẹ wá rí èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín, èyí tá a mú wálé ní tó bá yẹ kó wà nù nǹkan tẹ̀ ń wá tẹ́ ẹ ti rí ọ̀nà pọ̀ bẹ́ẹ̀ ṣe lè appreciate mi, torí pé àwa tí a wà lórí ètò tá à ń sọ̀rọ̀ yìí náà àwa náà fi time múlẹ̀ láti bá yín sọ̀rọ̀ ni. Ọ̀nà tẹ́ ẹ lè fi appreciate àkọ́kọ́ òun náà ní kẹ́ like fídíò yìí o, ẹ comment sábẹ́ fídíò yìí, ẹ lè share fídíò wa, tẹ́ bá fún wa super tank inú wa máa dùn, a máa gbà. Tẹ́ bá sì fún wa náà ìyẹn ò ní kí Ọlọ́run kó má ṣoore fún yín, ìyẹn ò sì ní kó má jẹ fún yín, bó ṣe jẹ́ fáwọn ará wájú á jẹ fún yín. Ẹ jẹ́ ká máa lo nǹkan tá máa lo ewé àti egbò fún, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá máa wá kiri nínú ewé àti egbò, torí nínú ewé àti egbò nǹkan burúkú pọ̀ ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni nǹkan rere pọ̀ ńbẹ̀. Àwa ní fi owó wa ní fi ṣe nǹkan burúkú láyé wa. Ojú tẹ́ ẹ fi ń wò mí, ọwọ́ tẹ́ fi like fídíò ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, èmi náà ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run. Èmi náà ní tí yín tòótọ́ Ọlátíbóyè Mọ̀tíù tó dàbọ̀. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi dábọ̀ sóhun mi lò ṣàdìgbọ́. Ewé ń jẹ́. Ewé ń jẹ́. Àwọn tá a fi ṣẹ́ mi náà, àwọn nìkan náà ń jẹ. Fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà, ẹni tí ò lágọ̀ kò lè mọye tán tágọ̀ bó bá dọ̀jà ṣe ti gbọ́. Ẹni tí kò mọ ìwúra o, bó bá rí wúra aṣọ dànù. Bẹ́ẹ̀ ewé